níbo lẹ̀yin ń gbé níbo lẹ̀yin wà lọ́jọ́ tí Fẹlá mu gbó títí tí igbó pa á lórí ní gbangba òde. bí wọ́n bá sọ̀rọ̀ Fẹlá Aníkúlápó Kútì olórin, ohun tí àwọn èèyàn míì yóò máa rántí ni igbó mímu. àwọn èèyàn míì pàápàá yóò rò pé láti kékeré ni wọ́n ti bí igbó mọ́ Fẹlá, àti kékeré náà ló sì ti ń mu. bẹ́ẹ̀ kò sì rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. kì í ṣe kékeré ni Fẹlá ti ń mu gbó, kò tilẹ̀ mu sìgá ní gbogbo ìgbà tó wà nílé ìwé rárá. àní wọ́n ní níṣe ló máa ń sá fún àwọn obìnrin. kìnní kan ni o, ẹ̀jẹ̀ ìpátá ti wà lára ẹ̀ láti kékeré. nígbà tó sì ń lọ sílé ìwé tí bàbá rẹ̀ ti jẹ́ ọ̀gá ilé ìwé náà, ó dá ẹgbẹ́ kan sílẹ̀. ó pè é ní ẹgbẹ́ àwọn ọmọ tí kò létò, Planless Society, ìyẹn ní Abẹ́òkúta Grammar School. ọ̀pọ̀ àwọn ọmọ ilé ìwé ló wà nínú ẹgbẹ́ náà, tí Fẹlá sì jẹ́ olórí wọn. ohun tí wọ́n máa ń ṣe náà kò ju kí wọ́n tàpá sí àṣẹ tí wọ́n bá pa nílé ìwé lọ. bí wọ́n bá ní kí wọ́n pọnmi nílé ìwé, àwọn ọmọ ẹgbẹ́ Fẹlá lè sọ pé àwọn kò pọn. ètò kan náà tí ẹgbẹ́ wọn ní nìyẹn. pẹ̀lú ìpátá yìí ni kò jẹ́ kí àwọn bàbá rẹ̀ tètè fẹ́ rán lọ sílé ìwé nílùú òyìnbó, nítorí gbogbo iṣẹ́ tí wọ́n ń fẹ́ kó ṣe ló kọ̀ tó lóun ò ṣe. ó ní àwọn iṣẹ́ náà kò wù òun. wọ́n dárúkọ lọ́ọ̀yà, ó mirí. wọ́n dárúkọ dókítà, ó lóun ò fẹ́. bẹ́ẹ̀ iṣẹ́ méjì tó gbayì jù nígbà náà nìyẹn. nígbẹ̀yìn ó gbà, ó ní òun yóò ṣe dókítà. ni wọ́n bá rán lọ sílùú òyìnbó lọ́dún 1958. ọmọ ogún ọdún ni Fẹlá nígbà náà. London Trinity College ló ń lọ. òun pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n ti jọ ń bọ̀ láti ilé-ìwé gíga, tí wọ́n sì jọ wà nínú ẹgbẹ́ náà, ìyẹn ẹgbẹ́ Planless Society. Adédàpọ̀ Tẹ́jú-Oṣó, ẹni tí wọ́n ń pè ní ọba Adédàpọ̀ Tẹ́jú-Oṣó, ọ̀ṣìlẹ̀ òkè ọ̀nà Ẹ̀gbá báyìí. ṣùgbọ́n Fẹlá kò dúró ka ìwé ìṣègùn òyìnbó tó sọ pé òun fẹ́ kà níbẹ̀ o. kàkà bẹ́ẹ̀, ẹ̀ka tí wọ́n ti ń kọ́ wọn lórin ló wọ̀ ní yunifásitì náà, tó sì ń kọ́ ẹ̀kọ́ nípa orin. ibẹ̀ náà ló sì wà tó fi dá ẹgbẹ́ orin tirẹ̀ tó pè ní Kólá Lòbìtò sílẹ̀ lọ́dún 1960. ohun tí yóò tún ya àwọn èèyàn lẹ́nu ni pé ìgbé ayé àwọn alákọ̀wé ni Fẹlá fi bẹ̀rẹ̀ ayé ẹ̀ o, nítorí nílùú òyìnbó ló ti fẹ́ ìyàwó rẹ̀. ìyàwó alárédè ni òun àti Rẹ̀mí ṣe lọ́dún 1960. ọdún 1961 ni wọ́n bí Yẹni, àkọ́bí ọmọ wọn. wọ́n sì bí Fẹ́mi ní ọdún 1962. ọdún 1963 ni wọ́n sì padà wá sílé. bí Fẹlá ti padà dé pàápàá, iléeṣẹ́ rédíò Nàìjíríà yìí kan náà lórí iṣẹ́ sí. níbẹ̀ ló ti ń ṣiṣẹ́ àwọn olóòtú ètò. ṣùgbọ́n Fẹlá kò lè pẹ́ níbi iṣẹ́ yìí, nítorí ó máa ń pẹ́ kó tó débi iṣẹ́. iṣẹ́ orin tó ń ṣe ló ń kó bá a. ìdí ni pé ó ti tún dá ẹgbẹ́ olórin rẹ̀ Kólá Lòbìtò sílẹ̀. wọ́n á sì máa ṣeré kúẹ́kúẹ́ káàkiri àwọn òtẹ́ẹ̀lì kúẹ́kúẹ́. ṣùgbọ́n eré yìí ló máa ń gba gbogbo àsìkò rẹ̀. nígbà tó sì jẹ́ gbogbo ìgbà ló máa ń pẹ́ débi iṣẹ́, ni wọ́n bá kúkú lé e dànù níjọ́ kan. wọ́n ní kó lọ gba ojúmọ́ iṣẹ́ orin ẹ̀. ṣùgbọ́n iṣẹ́ orin yìí kò rọrùn bẹ́ẹ̀, nítorí kò sẹ́ni tó fẹ́ jó ijó ẹ̀, kò sì sẹ́ni tó ṣetán láti mọ irú orin tó ń kọ. bí wọ́n lọ sóde, wọn ò ní tà. bí wọ́n sì débi eré, àwọn èèyàn kò ní kà wọ́n sí kinní kan. nítorí láti lè rí nǹkan gbéra àti láti ká ìtìjú àti ìrònú kúrò ni Fẹlá ṣe bẹ̀rẹ̀ sí í mugbó. àwọn eléré ẹgbẹ́ ẹ̀ kan ni wọ́n sọ fún un pé ohun tí yóò pa àwọn ìtìjú tó máa ń nírẹ́ nìyẹn. wọ́n ní kó máa mugbó, ohun gbogbo yóò sì máa lọ déédéé fún un. ní Fẹlá bá bẹ̀rẹ̀ sí í mugbó, ṣùgbọ́n ó ń yọ́kìnrin náà mú ni, nítorí ọmọlúàbí pọ́nbélé ni. bẹ́ẹ̀ ni ìyàwó rẹ̀ tó sì jẹ́ alákọ̀wé pọ́nbélé kò gbọ́dọ̀ mọ̀ pé ó mugbó. Fẹlá pàápàá kì í mu igbó náà níbìkan ju àsìkò tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ eré lọ. bó bá sì ti mú tán tí wọ́n ṣeré ọjọ́ náà tán, ó tún di ọjọ́ míì ọjọ́ rẹ̀. ó kàn jẹ́ pé eré tó ń ṣe náà kò tí ì tà ni, bẹ́ẹ̀ ni kò sì tó jẹ. ó kàn ń forí jágbójájù lásán ni. ìgbà kan wà tó lọ sí Ghana ní 1967. ohun tó rò ní pé ilẹ̀ Ghana yóò tún mú nǹkan wọlé fún òun ju ti Nàìjíríà lọ, nítorí orin high life ló gbilẹ̀ níbẹ̀ nígbà náà. Fẹlá àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wà níbẹ̀ tí wọ́n rìn kiri
tí wọ́n sì ń ṣe eré káríkáṣe, eré tí kò mú kinní kan gidi wá, nítorí kì í ṣe irú orin tí àwọn ń kọ làwọn ayé ń fẹ́ nígbà náà. Ní Fẹlá bá tún padà wá sí Nàìjíríà, ó ń wá ọ̀nà tí yóò fi lu àlùyọ, nítorí gbogbo ìlù tí òun àti àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ ń lù yìí alùmọ́lẹ̀ lásán ni. Ṣùgbọ́n ní gbogbo àsìkò yìí o, Fẹlá kì í kọrin bú ìjọba kankan. Orin tí gbogbo àwọn tó kù ń kọ lòun náà ń kọ. Orin fàájì àwọn alákọ̀wé ni. Nígbà náà pàápàá, Fẹlá ń bá ìjọba kọrin bú àwọn ọmọ ogun ojúku. Ó ṣe rẹ́kọ̀dù kéékèèké láti fi mú orí àwọn sọ́jà Nàìjíríà tí wọ́n ń jagun yá. Ọ̀rẹ́ ìjọba gan ni. Lọ́dún 1969 ṣá o, nǹkan yí padà fún Fẹlá. Ohun tó ṣẹlẹ̀ ni pé níṣe ni òun àti àwọn ọmọ ẹgbẹ́ gbédégbéra. Wọ́n ní àwọn ń lọ sí Amẹ́ríkà. Nígbà tí wọ́n ti gbọ́ ìròyìn ibẹ̀, wọ́n sì rò pé àwọn lè rí iṣẹ́ ajé ṣe nídìí orin àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n gúnlẹ̀ sí Amẹ́ríkà láì jẹ́ pé wọ́n mọ ẹnìkan yàtọ̀ sí àwọn èèyàn wọn tí wọ́n ti gbọ́ pé wọ́n ń kọrin. Bẹ́ẹ̀ ni wọn kò nílé tí wọ́n fẹ́ gbé. Bẹ́ẹ̀ ni wọn kò ní hòtẹ́ẹ̀lì. Kò sì pẹ́ rárá tí owó tí wọ́n kó dání fi tán. Síbẹ̀ ìrè náà ni wọ́n ń wá kiri. Wọ́n á sì máa ṣeré ta ló bẹ̀yìn níṣẹ́ káàkiri àwọn hòtẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ ni wọ́n ń pàdé àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ olórin abẹ́lé tí ìràwọ̀ àwọn náà kò jáde síbì kan. Àwọn yìí ni wọ́n sì ń ràn wọ́n lọ́wọ́ díẹ̀díẹ̀. Àfi bó ṣe di ọjọ́ kan báyìí tí wọ́n ń ṣeré ní hòtẹ́ẹ̀lì kan lọ́wọ́ òru. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin òyìnbó yìí wọlé. Ọmọbìnrin náà ló yí ayé Fẹlá padà pátápátá. Gbogbo ohun tí Fẹlá sì dà lónìí tí gbogbo ayé ń sọ̀rọ̀ ẹ̀ yìí, obìnrin náà ló sọ Fẹlá dà bẹ́ẹ̀ o. Sandra lórúkọ obìnrin yìí. Ó ní bí òun ṣe wọlé sínú hòtẹ́ẹ̀lì náà tí òun rí Fẹlá tó ń kọrin, kìnní kan sọ nínú òun pé òun lòun yóò gbé ọkùnrin náà ga. Fẹlá náà sọ pé bí obìnrin náà ti wọlé tí òun rí báyìí, àfi bí ẹni pé òun kò rí obìnrin rí láyé òun. Ń lòun bá wò ó, bẹ́ẹ̀ lójú àwọn méjèèjì ṣe mẹ́rin, àwọn bá rẹ́rìn sí ara wọn. Lọ́jọ́ náà ni àwọn méjèèjì bá ara wọn sọ̀rọ̀. Nígbà tó sì di ọjọ́ kejì, Fẹlá tí kò nílé kan tó ń gbé kó tọ̀ obìnrin náà lọ nílé bàbá rẹ̀. Wọ́n sì mú ara wọn bí ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin, boyfriend girlfriend. Obìnrin yìí ló kọ́ Fẹlá ní ohun tí kò mọ̀. Òun ló sọ fún Fẹlá pé kó má wo àwọn òyìnbó Amẹ́ríkà yìí bí èèyàn gidi o, nítorí lásìkò náà ni wọ́n sì máa ń fi ìyà jẹ àwọn aláwọ̀ dúdú tí wọ́n wà níbẹ̀, tí wọ́n máa ń pè wọ́n ní ọmọ ẹrú. Àsìkò náà ni àwọn ọmọ adúláwọ̀ máa ń bá ìjọba Amẹ́ríkà fa wàhálà, tí ìjà náà sì máa ń le gan, débi pé wọ́n á pa ẹlòmíì, wọ́n á sì sọ ẹlòmíì sẹ́wọ̀n. Ṣùgbọ́n ìyẹn kò sọ pé bí wọ́n bá jáde lẹ́wọ̀n kí wọ́n má tún bẹ̀rẹ̀ wàhálà wọn. Gbogbo àwọn èèyàn tó máa ń fa wàhálà yìí ni Sandra fún Fẹlá ní ìwé wọn, tó sì sọ ìtàn wọn fún un, tó sì kìlọ̀ fún un pé kó má bá ẹnikẹ́ni ṣe nínú àwọn òyìnbó wọ̀nyí. Ó ní kó má ṣẹrú òyìnbó tàbí kó má ṣe ẹrú ìjọba, nítorí ẹnikẹ́ni tó bá ṣọ̀rẹ́ ìjọba tàbí ọ̀rẹ́ òyìnbó, ọ̀tá àwọn aráàlú ni yóò jẹ́, nítorí wọ́n máa ń rí àwọn èèyàn ìlú jẹ ni. Láti ìgbà náà ni Fẹlá ti pinnu pé òun kò ní bá ìjọba ṣe mọ́. Bí òun bá sì rí ìwà burúkú kan tí ìjọba ń hù, òun yóò lòdì sí wọn. Òun yóò sì máa fi orin òun bá wọn jà títí tí wọn yóò fi yí padà. Bẹ́ẹ̀ ni Sandra yí ayé Fẹlá padà, tó sì yí orin rẹ̀ padà, nítorí nígbà tí Fẹlá padà dé sí Nàìjíríà lọ́dún 1970, àwo orin tó kọ́kọ́ ṣe ni Jẹun Kó O Kú, tó fi bú àwọn alájẹjù, oníjẹkújẹ àti àwọn olójúkòkòrò. Ṣùgbọ́n ọdún náà làwọn sọ́jà ya wọ̀lú lẹ́yìn tí wọ́n ti ja ogun abẹ́lé tán. Àwọn sọ́jà sì bẹ̀rẹ̀ ìwà fàmílétè kí n tutọ́, wọ́n ń jayé alábátá káàkiri. Òfin burúkú kan tí wọ́n ṣe gbé àwọn àti Fẹlá kọlu ara wọn. Òfin kí àwọn sọ́jà máa fi kòbókò na àwọn onímọ́tò tí wọ́n bá wa ìwàkuwà àbí tí wọ́n bá ṣe ìṣekúṣe. Fẹlá ní kí ló dé tí wọ́n fìyà jẹ àwọn èèyàn bẹ́ẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí kọrin bú Yakubu Gowon tí ṣe olórí ìjọba àti gbogbo àwọn ọ̀gá sọ́jà pátá. Níbẹ̀ sì ni wàhálà Fẹlá ti bẹ̀rẹ̀. Nítorí pé nígbà náà kò sí olórin kan tí wọ́n bí dáadáa tí yóò fi orin bú ìjọba, kábàtì sọ pé yóò bú olórí Nàìjíríà pátá. Kí á ní òkìkí Fẹlá kàn jákèjádò gbogbo ilẹ̀ Áfíríkà. Láàrin ọdún 1970 sí 1973, òkìkí Fẹlá kàn wọ ilẹ̀ Amẹ́ríkà pàápàá àti gbogbo àwọn ilẹ̀ tó kù nítorí orin tó máa ń kọ. Àwọn tó wà níjọba tó máa ń fi bú
pàápàá lásìkò tí àwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà bẹ̀rẹ̀ sí kówó jẹ. Nígbà tí Fẹlá kọrin tí kò jọ pé àwọn èèyàn náà yí padà, òun náà bẹ̀rẹ̀ sí hùwà tó bá wù ú kiri. Ó ní bí ìjọba bá ń ṣe ohun tó wù wọ́n, kò sí ohun tó ṣe òun náà tí òun kò lè ṣe ohun tó bá wù òun. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń mugbó, wọ́n ń tagbó ní ilé orin rẹ̀ tó kọ́ níbi tó ti ń ṣeré, síbẹ̀ wọn kì í ṣe é ní gbangba. Ṣùgbọ́n láti bí ìparí ọdún 1973, Fẹlá bẹ̀rẹ̀ sí mu igbó ẹ̀ ní gbangba, bẹ́ẹ̀ làwọn ọmọọṣẹ́ ẹ̀ náà sì mú. Ohun tí kò kọ́kọ́ jẹ́ kí àwọn agbófinró lè ṣe kinní kan fún Fẹlá nígbà náà ni pé ọ̀dọ̀ ẹ̀ ni àwọn náà ti máa ń lọ sinmi. Gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá wọ́n sì máa ń mugbó níbẹ̀ dáadáa, tí àwọn náà sì fẹ́ràn orin rẹ̀, àti àwọn ọ̀gá sọ́jà pàápàá, bó tilẹ̀ jẹ́ pé àwọn gan ló ń forin náà bú. Ṣùgbọ́n nígbà tó ṣe pé ìjọba sọ́jà fúnra rẹ̀ ló dojú ìjà kọ Fẹlá yìí, kò sí ohun tí àwọn èèyàn náà lè ṣe. Ní ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún 1974, àwọn ọlọ́pàá ya wọ ilé Fẹlá, wọ́n sì mú un lọ. Wọ́n ní ó ń mugbó, ó tún ń tagbó. Nígbà tí wọ́n mú Fẹlá yìí, ọgbà ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá tí wọ́n ń pè ní Alágbọ̀n ni wọ́n mú un lọ. Nínú sẹ́ẹ̀lì kan tí wọ́n ń pè ní Calcutta, orúkọ ìlú kan ní India, ni wọ́n tì í mọ́. Ibẹ̀ ló sì wà fún ọ̀sẹ̀ méjì gbáko. Àwọn ọlọ́pàá kìlọ̀ fún un, wọ́n ní kó má ta igbó mọ́ o. Ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ràn ẹ̀ rọra sọ fún un pé kó yé bújọba Gowon mọ́. Kàkà kí Fẹlá gbọ́ ìkìlọ̀ tí wọ́n ṣe fún un, bó ṣe padà dé níṣe ló mọ odi ńlá kan yí ilé rẹ̀ ká, tó sì yí orúkọ rẹ̀ padà tó sọ ọ́ di Kalakuta, ìyẹn orúkọ yàrá tí wọ́n tì í mọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Ó wá kéde fún gbogbo ayé pé òun ti ní orílẹ̀-èdè tòun o, òun kò sí lábẹ́ ìjọba Nàìjíríà mọ́ láti ọjọ́ náà. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí mu igbó wọn lọ. Paríparí ẹ̀ wá ni pé Fẹlá ṣe àwo orin kan, ó sì pè é ní Alágbọ̀n, ìyẹn orúkọ ọgbà ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá tí wọ́n tì í mọ́. Àwo náà kì í ṣe èyí tó fi kí àwọn ọlọ́pàá o, kò kí wọn rárá. Ó fi bú ìjọba Gowon, ó sì ṣàlàyé bí ọgbà ẹ̀wọ̀n náà ṣe rí bí ilé ẹran, àti ìdí tí ìyà fi ń jẹ àwọn èèyàn aláwọ̀ dúdú bí àwọn ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ náà bí àwọn ọlọ́pàá nínú, torí wọ́n ní Fẹlá fẹ́ kó bá àwọn. Nígbà tó sì tún di inú oṣù kẹjọ, ìyẹn bí oṣù kẹrin péré lẹ́yìn tí wọ́n kọ́kọ́ mú Fẹlá, wọ́n tún lọ sílẹ̀, wọ́n sì mú un, ó tún di Alágbọ̀n. Èyí tí wọ́n wá mú un yìí ó yàtọ̀ gan. Wọ́n fẹ́ fìyà jẹ tààrà ni. Wọ́n ní àwọn yóò gbé e délé ẹjọ́, wọn yóò sì rí pé ó ṣẹ̀wọ̀n. Wọ́n ti kó bí ìdí igbó 3 tí wọ́n sọ pé àwọn rí nínú ilé Fẹlá, ìyẹn àwọn igbó tí wọ́n ti wé kalẹ̀ nígbà tí wọ́n sì mú Fẹlá wọ yàrá tí wọn yóò ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n kó àwọn igbó náà síwájú ẹ̀, wọ́n ní kó jẹ́rìí sí pé ohun tí àwọn bá nílé ẹ̀ nìyẹn. Fẹlá ní kí wọ́n jẹ́ kí òun wo àwọn igbó náà dáadáa bóyá ọ̀dọ̀ òun ni wọ́n ti kó. Wọ́n sì kó ìdí 7 fún un lójú àwọn ọ̀gá ọlọ́pàá àti àwọn ọlọ́pàá wẹ́wẹ́ tó wà níbẹ̀. Fẹlá rún gbogbo igbó náà mẹ́nu lẹ́ẹ̀kan náà, ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ yàngìyàngì títí tó fi gbé e mì. Bẹ́ẹ̀ ni Fẹlá gbé ìdí igbó 7 mì lójú àwọn ọlọ́pàá lálágbọ̀n. Inú sì bí àwọn ọlọ́pàá náà gidigidi. Ìbínú yìí ni wọ́n fi gbé Fẹlá. Wọ́n gbé e lọ sí ìtìmọ́lé kan tí wọ́n máa ń gbé àwọn ọ̀daràn gidi sí. Orí omi ni ìtìmọ́lé náà wà. Lẹ́yìn Alágbọ̀n níbẹ̀ ni wọ́n kàn kọ́ ìtìmọ́lé náà sójú agbami ni. Wọn yóò sì máa sọ fún ọ̀daràn tí wọ́n bá gbé lọ síbẹ̀ pé bó bá gbìyànjú láti sá lọ, inú omi tí yóò ré sí, àwọn ẹja ńlá ni yóò sì fi jẹ. Timbuktu ni wọ́n ń pe orúkọ sẹ́ẹ̀lì náà. Ibẹ̀ ni wọ́n gbé Fẹlá lọ. Wọ́n ní Fẹlá gbọ́dọ̀ yàgbẹ́. Wọ́n ní kó ya igbó tó gbé mì náà, nítorí ohun tí àwọn yóò kó síwájú adájọ́ nìyẹn nígbà tí adájọ́ bá ní kí àwọn mú ẹ̀rí igbó tí àwọn bá nílẹ̀ wá. Ṣùgbọ́n Fẹlá kọ̀, ó ní ìgbẹ́ ò gbọ́n òun o. Ìyẹn ni wọ́n ṣe tì í mọ́lé tí wọ́n sì gbé lọ sí ìtìmọ́lé tó burú náà. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ kẹta, Fẹlá yàgbẹ́ fún wọn. Ṣùgbọ́n kò sí igbó ẹyọ kan báyìí nínú ìgbẹ́ tó yà. Òun ló mọ bó ti ṣe o tí wọn kò fi rí igbó nínú ìgbẹ́ ẹ̀. Ohun tó sì ṣẹlẹ̀ ni pé ó di kọ́kọ́ yàgbẹ́ kan táwọn ọlọ́pàá kò rí. Nígbà tó yàgbẹ́ tuntun yìí tí wọn kò rí igbó níbẹ̀, wọ́n tú sílẹ̀ kó máa lọ. Ọjọ́ 9 ló ṣe lọ́dọ̀ wọn. Lílù tí wọ́n lù ú pọ̀ débi pé òun náà bẹ̀rẹ̀ sí wá nǹkan tí òun yóò ṣe sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí. Ó ní òun kò lè jẹ́ kí wọ́n wá lu òun pa. Nítorí bẹ́ẹ̀ ló ṣe gbà kí olóògùn kan wá ṣe òògùn fóun, nítorí Fẹlá kì í lo òògùn òyìnbó, ṣùgbọ́n ó fẹ́ràn òògùn ìbílẹ̀ gan. Ọkùnrin olóògùn tó gbà yìí ló ṣe òògùn kan fún un. Òògùn tó ṣe fún un yìí, ó ní
bí ó ṣe lò ní pé bí àwọn ọlọ́pàá bá ti dé tí wọ́n bá fẹ́ máa lù ú bó bá ti jan ẹsẹ̀ mọ́lẹ̀ báyìí iná yóò máa jó gbogbo àwọn ọlọ́pàá tó bá dì í mú ni. Oògùn yìí wà lára Fẹlá nígbà táwọn ọlọ́pàá tún padà wá lọ́jọ́ 23 oṣù kọkànlá ọdún 1974. Ìyẹn ẹlẹ́ẹ̀kẹta tí wọn yóò yà wọ ilé ẹ̀ láàrin ọdún kan. Èyí tí wọ́n wá yìí burú nítorí wọ́n na Fẹlá títí débi pé wọn kò lè tì í mọ́lé nígbà tí wọ́n gbé e dé tẹ̀sán ọsibítù Lúùtù ni wọ́n gbé e lọ. Níbẹ̀ ni wọ́n ti tọ́jú ẹ̀ nítorí wọ́n ti kàn án lápá kan wọ́n sì kàn án lẹ́sẹ̀ kan. Ohun tó sì fà á ni pé nígbà tí àwọn ọlọ́pàá yọ kóńdó sí i kàkà kó tètè sá síwájú níṣe ló bẹ̀rẹ̀ sí í jan ẹsẹ̀ mọ́lẹ̀ tó rò pé iná yóò jó àwọn ọlọ́pàá náà pa ṣùgbọ́n iná kan báyìí kò jó ẹnìkan. Lẹ́yìn tí Fẹlá bọ́ nínú eléyìí wọ́n tún mú olóògùn kan wá fún un láti Ghana. Professor Hindu ni wọ́n pè é. Ìyẹn ló sọ fún un pé gbogbo gàlàgàlà tí àwọn ọlọ́pàá ń ṣe sí yẹn àsìkò tí yóò dópin rèé. Ó ní òun yóò kọ́kọ́ ṣe oògùn kan fún un. Oògùn ìbọn ni. Ó ní kí wọ́n yìnbọn lù ú látàrí tàbí lágbárí. Ìbọn náà kò ní dé ọ̀dọ̀ ẹ̀ rárá. Kò ní dé ọ̀dọ̀ ẹ̀ débi tí yóò fi wọlé sí i lára. Fẹlá kó owó kalẹ̀. Ọkùnrin náà sì ṣe oògùn náà fún oògùn ìbọn ni. Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n Fẹlá ìyẹn Olíkóyè àti àbúrò ẹ̀ bẹ́ẹ̀ kọ́ àwọn ni wọn kò jẹ́ kí nǹkan míì ṣẹlẹ̀ lọ́jọ́ tí Professor Hindu gbé oògùn ẹ̀ wá. Nígbà tó gbé oògùn náà dé ó ní òun fẹ́ dán wò lójú gbogbo wọn. Kíá ni Fẹlá sì bọ́ síwájú ó gbé oògùn náà kọ́rùn ó ní kí wọ́n da iná ìbọn bo òun ìbọn olójú méjì. Níbẹ̀ ẹ̀kọ́ bá sáré bọ́ síwájú ó ní kí Fẹlá má ṣe é kó kọ́kọ́ jẹ́ kí àwọn dán oògùn náà wò lára ajá tàbí ẹran. Fẹlá lóhun ò gbà. Níbẹ̀ ẹ̀kọ́ bá sáré lọ pe ẹ̀gbọ́n wọn Olíkóyè wá. Ìyẹn ló lé Fẹlá dànù tó ní kó gbé oògùn náà sílẹ̀ kíá. Ni wọ́n bá wá ajá kan wọ́n so oògùn náà mọ́ ọ lọ́rùn ni wọ́n bá gbé ìbọn fẹ́nìkan kó yìn ín. Bí wọ́n ṣe ṣá ìbọn lu ajá báyìí ajá náà nà tọ̀tọ̀ ó gbéra ó di òkè lálá àfi pọ̀ bẹ́ẹ̀ ló ṣubú lulẹ̀ ó kú pátápátá. Fẹlá wo òkú ajá náà tìyanu ọ̀rọ̀ tó sì jábọ́ lẹ́nu ẹ̀ náà ni nàwa o. Ṣùgbọ́n Fẹlá kò torí ẹ̀ fi igbó mímu sílẹ̀ o. Lọ́jọ́ kan níbi tó ti ń kọrin lọ́wọ́ ó gbé igbó ẹ̀ dání ó sì fa igbó náà fìn. Lójijì ní igbó pa á lórí àfi kúhù ó sì bẹ̀rẹ̀ sí wúkọ́ náà ní àwùsọmi lójú. Ní gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ tí wọ́n ń gbọ́ orin rẹ̀ bá bẹ̀rẹ̀ sí kí sọ́rì Fẹlá sọ́rì. Nígbà tí ojú Fẹlá wálẹ̀ pé kí ló wí ó ní na your papa dem go do sorry for. When Fẹlá dey smoke igbo and cough you go say well done baba no be sorry. Èyí tó túmọ̀ sí pé bàbá yín ni wọ́n máa ṣe sọ́rì fún. Bí Fẹlá bá mu gbó tó sì ń wúkọ́ ẹ ó sọ pé kú iṣẹ́ bàbá kì í ṣe sọ́rì lẹ máa ṣe. Adémọ́lá Adéjàre ló ń ṣe àtúpalẹ̀ ìtàn Fẹlá Aníkúlápó Kútì fún Bùdó Àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú kalẹ̀.